ọ̀rọ̀ ìjú tó mo lè gbà wá gẹ́gẹ́ bí i àfà òun náà ni pé àwa tí a jẹ́ mùsùlùmí a gbọ́dọ̀ má dá sí ọ̀rọ̀ òṣèlú tó kan gbogbo ayé ni tí a bá sì láà dá sí tí a bá sì gbòyẹ́ lẹ́kọ́ sí ikú ìyá rẹ̀ ó lè sún jẹ́ o nítorí bẹ́ẹ̀ ló jẹ́ sí pé bá a ti pọ̀ ni pípọ̀ wa yẹn àfi ká lò ó fáǹfààní ara wa ká gbé àwọn tó jẹ́ sí pé wọ́n lè ní ìfẹ́ ẹ̀sìn wọ́n ní ìfẹ́ ọlọ́run lọ́kàn síbẹ̀ torí ta bá láà dá sí táwa gbẹ́ni tí wọ́n sọ́tò bá lóra ìjọjúmọ̀ ẹ gbọ́dọ̀ kíjì ọmọ kílẹ̀ fẹ́sẹ̀ tẹ́ kó ń fi wọ́n fi àsìkò pàdé wọn sásìkò tẹ́rẹ̀ kírun ọ̀sìn mẹ́rin ọdún bò lẹ́sìn dásí àfi ká gba pvc wa ká sì lò bó ti yẹ ká lò ó ká jáde ká fi dìbò ẹlọ́wọ́ ìta bá láà ń ṣàdúrà tá a ṣe ní tó yẹ ká ṣe ọlọ́run wa rà ni ọlọ́run yìí ń tí ìṣesí àwọn yẹn padà hátà yọgá yìí rúmọ bẹ̀rẹ̀ fún sí àfi táwọn abá yìí tí wọ́n padà àfi ká àmì tábá ní ìbò kántì kò kántì kò kántì ìwọ̀n bá tọ́mọ́ yẹ bẹ́ẹ̀ ni wọ́n kà sọ àgbà àwọn gbọ́dọ̀ dá sí ká sì sojúṣe wa ká sì fi ẹ̀mí dáadáa dìbò fáwọn tí wọ́n tún lu wa sí kọ́lọ́mù bá yẹn tó dára síbẹ̀. Ilé ẹ̀kọ́ wa tí à ń ṣe àjọ̀dún ogójì ọdún lónìí Madrasa Rashad àbí ọlọ́run ilé ẹ̀kọ́ náà ọlọ́run dákun mẹ́jọ dàrú lẹ́lẹ́ ọlọ́run ti ní kó nípa ó ti nípa láyé tábà ń tọ́ra wájẹ lókù wà láì gbogbo tí àwọn ọmọ wọn ń dé àwọn èèyàn mẹ́rin pé àwọn èèyàn débi àwọn àfáà ni ọlọ́run dákun tí ó gbélé ẹ̀kọ́ náà kalẹ̀ lórí ẹ̀ lórí mòdírò wa fọdúláti sheikh tanimola àti gbogbo àwọn mùdàrẹ́sìn tí wọ́n ń bẹ́ńbẹ́ àti gbogbo àwọn tọ́lábà ọlọ́run dákun bá ṣẹ́ wọn kò rí dáadáa ọlọ́run bá ti wọn jẹ́ láéláé ọlọ́run bá san wọ́n lẹ̀sìn dáadáa láyé ń bí kò san wọ́n lẹ̀sìn dáadáa tí wọ́n lè káwọn kọ́ bá san wọ́n lẹ̀sìn dáadáa náà ọlọ́run aláhùn aláhùn kò rẹ̀wọ̀ àwọn àtàwọn abẹ́ta wa péjọ pẹ̀lú olónìí ẹlẹ́jẹ̀ tí wọ́n ní ọ̀daràn ọlọ́run subhanahu wa ta'ala rabbil izzati amma yasifun assalamu alaykum wa rahmatullahi wa barakatuh.